orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run a yìn ọ́ lógo, a gbé ọ ga torí pé ẹ dára sí wa. Ẹ̀yin lọlọ́run, kò sí ẹlòmíì. A rí irú rẹ rí, ẹni tó ń bẹ láàyè síbẹ̀. Láti ìbẹ̀rẹ̀ ayé títí dé òpin ayé, ìwọ ni Ọlọ́run. Láti orígun kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìwọ ni Ọlọ́run. Láti òkè dé ilẹ̀, láti ilẹ̀ dé òkè, nínú àwọn ọ̀run, ìwọ ni Ọlọ́run. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa fún àlàáfíà pípé tó fi dá wa sí, fún ìtìlẹ́yìn, ìrànlọ́wọ́ àtore ọ̀fẹ́. Ọlọ́run àlàáfíà, ẹ gba ọpẹ́ wa fún ààbò tó dájú, ìpamọ́ àti ìṣọ́ rẹ tó fi ń ṣọ́ wa ní lílọ àti ní bíbọ̀, ní gbígbé nínú ilé tàbí nígbà tá a jáde. Ọlọ́run ààbò wa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run olùtọ́jú wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìtọ́jú tó fi ń tọ́jú wa ní jíjẹ àti ní mímu, ní níná àti ní lílò àti ní bíbọ̀. Ìwọ Ọlọ́run ló ń bọ́ ẹyẹ, ò ń bọ́ ẹja nínú omi, ò ń bọ́ èèrà tó ń rìn nílẹ̀, ò ń bọ́ ẹ̀mí àìrí nínú afẹ́fẹ́, ò ń bọ́ àwa tá a ṣe fojú rí. Ò ń tọ́jú ọkùnrin wa, ò sì ń tọ́jú obìnrin wa. Ọlọ́run tí ò fi wá sílẹ̀ nígbà kankan, ìwọ la yìn o, ẹlẹ́dàá gbogbo ayé. Lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí gbogbo ènìyàn, ògo ni forúkọ rẹ. Bàbá, ìyìn ni forúkọ rẹ. Ní ti ẹ̀ṣẹ̀ wa, ẹ fàánú dáríjì wá. Ajagun ṣẹ́gun òde ọ̀run, síjú àánú wò wá, pa ẹ̀ṣẹ̀ àtàṣìṣe wa rẹ́. Bíbélì sọ, onísáàmù sọ wípé ìbùkún ni fún ọkùnrin náà tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Bàbá wa àtọlọ́run wa, ẹ yọ́nú sí wa, kẹ́ ẹ sì fàánú gbà wá. A ó yìn ọ́, ògo ni forúkọ yín Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà ní ìṣẹ́jú ìjárọ̀ wa agbára rẹ̀. A ó máa dúpẹ́ ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run tó ń wò mí, mo yìn Ọlọ́run lógo fún oore ọ̀fẹ́ tó tún fún wa ní wákàtí yìí. Mo fẹ́ ká jọ lọ sínú Bíbélì ká tó lọ gbàdúrà. Ká wo títóbi agbára Ọlọ́run tó ti ṣe nínú ayé àwọn bàbá ìgbàanì, síbẹ̀ tó yìí tún lè ṣe nísìnyí. Títóbi rẹ̀ tó tún lè fi hàn láàrin wa níṣẹ́jú yìí, tí ó lè tẹ orí ọ̀tá ba, tí ó sì pa iṣẹ́ òkùnkùn run. Mo wà nínú ìwé Ẹ́kísódù orí ẹ̀kẹẹ̀dógún, ẹsẹ̀ ìkejìdínlógún àti ìkọkàndínlógún. Exodus chapter 15 verse 18 and 19. Ó kà báyìí: nítorí Olúwa yóò jọba láé àti láéláé. Nítorí ẹṣin Fáráò wọ inú òkun lọ pẹ̀lú kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Olúwa sì tún mú òkun padà sí wọn lórí. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ilẹ̀ gbígbẹ láàrin òkun. Fáráò fúnra rẹ̀ gbẹ́kẹ̀lé agbára rẹ̀, ó gbẹ́kẹ̀lé nǹkan ìjà ogun, ó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àti ẹṣin, ó gbẹ́kẹ̀lé àwọn ọmọ ogun tó ní, nítorí pé wọ́n mọ ogun jà, jagunjagun ni wọ́n, alágbára sì ni wọ́n. Ó gbẹ́kẹ̀lé ẹṣin rẹ̀ nítorí pé ẹṣin alágbára ẹṣin ni, ẹṣin ológun ni, jagunjagun àti ohun ìjà ogun lóríṣiríṣi, ọfà tàbí ọ̀kọ̀ tàbí ẹṣin tàbí oríṣiríṣi ohun nǹkan ìjà ogun olóró. Ó gbẹ́kẹ̀lé ọrọ̀, ọlá àti agbára tó ní. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wọ́n gbẹ́kẹ̀lé ní tòótọ́ gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run. Wọ́n múra láti lọ, wọ́n sì lọ. Ṣùgbọ́n nígbà tó dé àkókò tí wọ́n dé etí òkun, ìbẹ̀rù dé, ìpayà dé. Ṣùgbọ́n Ọlọ́run sọ̀rọ̀, wọ́n sì gbà á gbọ́. Wọ́n gbé ìgbésẹ̀. Àbó wá rí. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, ó fi agbára rẹ̀ hàn, ó ṣààbò lórí Ísírẹ́lì, ó sì mú Fáráò wọnú ìparun. Gbogbo ìhàlẹ̀ ogun tó ń halẹ̀ mọ́wọ́ náà, tó bá gba Ọlọ́run gbọ́, tó sì gbẹ́kẹ̀lé ipá àtagbára rẹ̀, ẹlẹ́ṣin á ṣubú. Àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ ogun wọn wá ṣubú. Àwọn tó gbẹ́kẹ̀lé agbára wọn wá ṣubú. Ṣùgbọ́n ìwọ tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, wàá dìde dúró ṣinṣin, wàá sì kọrin ìṣẹ́gun lórí wọn. Tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run tó sì gbà á gbọ́, wàá dìde dúró ṣinṣin, wàá sì kọrin ìṣẹ́gun lórí ogun tó ń jà ọ́. Nítorí pé ó lágbára láti mú ogun Fáráò wọnú òkun, kó sì fi òkun bò wọ́n lórí mọ́lẹ̀, kí wọ́n má sí láàyè mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló lágbára láti mú ogun ayé rẹ wọnú ìparun lọ, kó sì fi ìparun bò wọ́n lórí mọ́lẹ̀, kí ogun rẹ ó má sì sí láàyè mọ́. Ogun tí ò bá sì sí láàyè kì í tún jà ní mọ́. Ó lágbára láti fún Ísírẹ́lì
ní orin ìṣẹ́gun kọ, nítorí pé ó ti mú wọn wọnú ìṣẹ́gun wọn, ó sì fún wọn ní ayọ̀ ní kíkún. Ó lágbára láti fún ìwọ náà ní orin tuntun kọ, nítorí pé yóò mú ọ wọnú ìṣẹ́gun rẹ lọ, yóò sì fún ọ ní ayọ̀ ní kíkún. Ogun tó rí lónìí yẹn, tó ń dẹ́rù bà ọ́, tó ń halẹ̀ mọ́ yìí, tó bá gba Ọlọ́run gbọ́ tó sì gbẹ́kẹ̀lé, ò ní rí mọ́. Yóò di ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ, ojú yóò sì ti gbogbo ayọnilẹ́nu rẹ. Bẹ́ẹ̀ni, ojú yóò sì ti gbogbo ayọnilẹ́nu rẹ. Agbára rẹ̀ ká láti gbè ọ́ níjà, ipá rẹ̀ ká láti gbè ọ́ níjà, ìwàláàyè rẹ̀ ká láti gbè ọ́ níjà. Ohun tí wọ́n sọ pé kó dójú tì ọ́ yẹn, agbára Ọlọ́run ká láti mú kúò, kó o sì mọ́ rí ìtìjú yìí mọ́. Bẹ́ẹ̀ni, agbára Ọlọ́run ká láti gbà ọ́ lágbàtán, kó sì tún dá ọ láre pẹ̀lú. Bẹ́ẹ̀ni, agbára Ọlọ́run ká láti gbè ọ́ níjà, tóun ti bí ayọnilẹ́nu rẹ̀ ṣe lágbára tó, tóun ti bí ogun tí ń jà ọ́ ṣe lágbára tó, bí wọ́n ti ní ipá tó. Bóyá wọ́n lè gbààwẹ̀ jù ọ́ lọ, bóyá wọ́n lè gbàdúrà jù ọ́ lọ, bóyá wọ́n lè ṣèṣọ́ òru jù ọ́ lọ, bóyá wọ́n ní ẹsẹ̀ gígùn láti rìn jù ọ́ lọ. Ṣùgbọ́n Ọlọ́run tí ìwọ gbẹ́kẹ̀lé tó sì gbàgbọ́ yìí, ó lágbára lórí ẹni tó lè rìn, ó lágbára lórí ẹni tó lè gbààwẹ̀, ó lágbára lórí ẹni tó lè gbàdúrà, ó lágbára lórí ẹni tó lè ṣèṣọ́ òru, ó lágbára lórí ẹni tó lè fò bí ẹyẹ lójú ọ̀run, ó lágbára lórí ẹni tó lè sá extra mile láti yọ ayé rẹ lẹ́nu. Bẹ́ẹ̀ni, tí ìwọ bá gbẹ́kẹ̀lé tó sì gbàgbọ́, yóò gbé ọ níjà, yóò sì gbógo fọ́lẹ̀ rẹ. Ìwọ tó wá rò wípé o jẹ́ aláìlágbára, ṣùgbọ́n torí pé o ní Ọlọ́run lọ́dọ̀, yóò wá gbògo lórí ọ̀rọ̀ rẹ. Gbogbo ògo yóò wá jẹ́ ti Ọlọ́run, torí pé yóò fi agbára hàn lórí ọ̀rọ̀ rẹ. Ó wá já gbàdúrà. Mo sọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, gbogbo ipá àti agbára pátápátá Ọlọ́run yóò fi gbè ọ́ níjà. Ń bẹ níkàáwọ́ rẹ̀. Kìkìdá tí wọ́n nílò ni kò kàn gbà á gbọ́. Kìkìdá tó nílò ni kò gbẹ́kẹ̀lé. Kìkìdá tó nílò ni kò dì í mú. Kìkìdá tó nílò ni kò wà nínú rẹ̀, kò sì máa gbé nínú rẹ̀. Òun náà sì máa bá ọ gbé pẹ̀lú. Yóò wá gbé ọ níjà, yóò tún fún ọ ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ rẹ̀. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ọ̀dájú ènìyàn tó lòun ó fàyè hàn ọ́ nítorí ìgbẹ́kẹ̀lé agbára wọn àti ipá wọn, torí pé wọ́n ti gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, wọ́n sì gbẹ́kẹ̀lé ẹṣin. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wọ́n á ṣubú tó ń tagbára wọn. Ẹni tó lòun ó fàyè ní ọ lára, ẹni tó lòun ó fàyè dààmú rẹ, ẹni tó lòun ó fìyà jẹ ọ́, ẹni tó lòun ó fi ayé ní ọ lára, mo sọ lórúkọ Jésù àtòun àti tó gbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bí agbára ipá rẹ̀, ẹ̀mí mímọ́ bì wọ́n ṣubú. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run yóò dojú tì wọ́n. Ipá wọn àtagbára wọn yóò sì dásán lórí ọ̀rọ̀ rẹ̀. Mo sọ lórúkọ Jésù Olúwa, ẹni tó tó ní ìgbà yóò gbà ọ́. Gbanigbani tá a sáyà Kristi Jésù yóò gbà ọ́. Ọlọ́run olùgbàlà gbogbo ayé yóò gbà ọ́. Lágbàtán yóò sì gbè ọ́ níjà. Ìgbẹ́kẹ̀lé rẹ nínú Ọlọ́run kò ní dojú tì ọ́. Gbọ́ lórúkọ Jésù, àní ojú òsì ní tì ọ́. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́ ni mo sọ, àní ara ọ́ padà. Lórúkọ Jésù, ipá rẹ̀ àtagbára rẹ̀ ó jẹ́ ìgbèníjà fún ọ. Lórúkọ Jésù, yóò lọ ṣáájú rẹ, yóò sì ja ìjà rẹ, yóò sì ṣẹ́ ogun ayọnilẹ́nu rẹ. Ọkàn rẹ yóò wá balẹ̀. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Mo sọ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, wàá kọrin ìṣẹ́gun, wàá sì lẹ́nu ọpẹ́, yóò sì dára fún ọ. Ó ti rí bẹ́ẹ̀ o. Ògo ni forúkọ Ọlọ́run Jèhófà. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín. Orúkọ tèmi ni Daniel Atúnníṣe. Yóò dára fún ọ.